bien aller que ça. Allez, Joe. T'as oui, maman, ça arrive, ça ne pas en faire une ça. Papa. Belle ça, papa. Papa, ben là-bas, comment? Belle ça, papa, ben là-bas. Ah. Oh, oh. Ça ne faut pas nous signer. Baba! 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 Ti wa ri pe o ni lati tun ero ara re pa bayi. O ni lati tun ero ara re pa.
Oh, no.
mon ma sofe ni ton ron mi nise mo soju pe mo se imoro gba o dara Tajumolu, yellow, black and white, all are precious in his hands. Jesus loves the two children of the world. Oh, wonderful. Let's clap for Jesus. Children, how are you today? And how was service in your different churches today? Oh, glory be to Jesus Christ. I didn't go to church today, ma'am. Ah, what happened? Oh, sorry, my dear. The Lord Jesus Christ will lay his any hands on you. In Jesus' name, you are healed. Me too, ma. I didn't go to church today. My daddy and mommy, they were at home. They were busy calling. Ọlọrun agbalagbara yin ni suru. Kilo de gan na? Ogugu gba Ọlọrun gan. Ka lo gba Ọlọrun gan ni. Wa le ni fala da fun yawo e. Emi bi. Ka lo gba Ọlọrun gan.
Ah, that was too bad. Well, wonderful children of God. You see, we face challenges like this in our different homes. But whenever we face challenges, the only thing we need to do is to pray to God. When you pray to God, God will solve the problems and you will have testimonies. So, Kwemi, you need to pray to Jesus about that situation in your home. The Lord Jesus will save your dad and your mom in Jesus' name. Amen. Good. Now to today's business. Are you happy, children? Yes, ma'am. I want to tell you, wonderful children, that you are special in the hands of God. And you are also precious. Eje ododo iye bi ye lowo Olorun. Olorun ko si le gba ki ohun to je iye bi ye lowo re ku di baje. Olorun ni fe sin. And that's when that will make us to go into the scriptures. The book of Psalms, number 127, verses 3 and 4. That's where we are going to take our studies from today. So, children are an heritage of the Lord. Yes. And the fruit of the womb is in the world. As arrows are in the hand of the mighty man, so are children of the youth. God bless you. Can you hear that, children of God? Children are heritage of the Lord. Eje ni fun Oluwa. Esi gbodo fi aye yin je ere fun Olorun. Any child to ba wa saye ti o so eso tabi ko je ere fun Olorun odun si. So today I want you to think very well and give your life to Jesus so that you will bear fruits for God and you will be a reward for him. Now, how many of you are ready to give your lives to Jesus Christ? Oh, this is wonderful. Thank you, Jesus. Now, place your right hand on your chest and say these prayers after me. Say, Lord Jesus, Lord Jesus, I thank you. Because of your word. I know you came to the world to save sinners. Lord Jesus, save me. Save my life, and I will be yours forever. In Jesus' name, amen. Ah, Father, we thank you for these children. As they have decided to be yours today, let them be yours forever, and let them bear fruits for you. In Jesus' name. Amen. Oh, wonderful children. I'm happy today. Let's clap for Jesus again. Yes. Children, I'm too happy for you. So, by God's grace, next week we are meeting again. Same time, this same place. God bless you. Before you go, I have gifts for you. So, take this. God bless you. God will bless you. You greet your parents and welcoming next week. Please come with your friends. Can you hear me? These two need Christ. Take this, my dear, and God will bless you. Take this as well. God bless you, my dear. I love you all. Jesus Christ also loves you. Thank you. Oh, yes. So you greet your parents and make sure you study the scriptures very, very well. The Lord will bless you in Jesus' name. Thank God. So, by God's grace, next week I'll be expecting you. God bless you all. Before you go, let's share the grace. The grace of our Lord Jesus Christ, the love of God, and the sweet fellowship of the Holy Spirit be with us now forevermore. Amen. Surely, goodness and mercy shall follow us all the days of our lives, and we shall dwell in the house of the Lord forever and ever. Amen. God bless you.
Alagba. Evangelist. O dun wa gidi gan pe won gbe yin kuro laarin wa ni akoko ti a n gbadun ori ofe Olorun lara yin. Alifa mi ki o le gbagbe ise takuntakun fe se fun ibile mi. A pa fun ise igbala okoko mi. Mi o le gbagbe. I can never forget you. Ki gbogbo ogo je ti Jesus. Evangelist, ewo, emi na really appreciate papa bi Olorun se loyi lori okowo mi to ti denu kole ti Olorun de loyi takuntakun bayen lati fi gbe edide. Evangelist, ewo, Oluwa ma ti se ranse yin leyin wa. Oluwa lo ku se gege bi mo se nso fun yin nigba ti mo wa pelu yin. Olorun lo nlo mi, Olorun na lo ran mi wa, Olorun lo se gbogbo awon ise yen. Se gbo gbogbo ogo fun Kristi. Evangelist, gbogbo ilu wa yi ko le gba bi ise takuntakun ti e se. Oluwa je ki a ru alfa bi ti yin yo tun se bi ti yin bi e se nlo ora yo ma ba nlo. Mo fi oruko Oluwa si yin ni oruko Jesu. Se e ni kokoro lati le se pe ke ma ti e lo rara. En to ya se n kadun yin si. Se e ni kokoro ti e te le se ti fun wa Evangelist fun wa ke lo. Mommy, iyan o sese iyan to ba ti ko ohun Olorun ijiya Olorun wa lori ese ife Olorun ni pe ka lo si Pola Court a de gbodo lo my dear we je ma lo kan ti lo ati n pe. Let's go. Stress mi nule ki lo de ju fe pa mi wa le ti poju fun mi o jo ku fi mi lorun le o o stress ya bi ki lo so mi ti stress e rara o se bere ni o sese bere ni mo te ti wa check inu ile o ti gba won document ile ikuro se document ti e ni lati wo lo ni ile ori ibere wo lo n bere lowo mi pe se document mi ni se mi lo ni ile. Mo tun wa discover pe oruko e lo nkan sori awon documents yen kilo mi na o ti toju ba mo ajo ma dodo loye. You have to change it. O n se re abun isawada. You have to change the name. You have to change the name. Yes. Mi o raye oro kilo wata ti mi o raye ti se mi lo so ko raye ti ke mi change oruko se iwe lete mi ati ajijo ko ni abi baba laku baba baba e o lo ba mi lo ba mi kole. Ababa ti e lo sise owo ti mo fi kole yi mi o fe gbo story story ni gbogbo ile to nso yen o. All I want is that ko change oruko yen si ti temi ke mi change oruko si ti bẹẹni mo so fun e ke mi change oruko si ti bẹẹni mo so fun e iwo ile alapa ma sise yi ori e o pe ori e ti daru ke mi change iwe ile si oruko ti e bẹẹni mo so fun e se iwo mi to ti ra bi ni material de ko mo bo yen kole itan ma niyan o bi alo kojo lo wa roro kini won ta emi a change wo ti ba change oruko me ko ninu iwe leyi wo a je bi pe
papa mi kolo bi mi sori mi o ki mi o ba se re o ti ma ti soro pe papa mi kolo bi mi bayi ko si nkan ti mo le so kan dile o ko je ori e pe ma ko bi try mi le ni nkan to ma je to ma sun e wa change e fun ara re bayi fun ara e bayi ni wa ma ko wo nkan to bi try mi le ni ma ti bi try mi mo ma ti bi try mi mo bo je be wa ko dinu yo iro lo npa wa ko dinu mo so fe mo so fe je ori e pe emi temi o gbe be ni mo so emi temi o gbe ma su e ma fi ho o le mi e wa ba mi bi ma lo wa ba mi bi emi o gbe E je ka lo so lawyer mi. Oruko je ti wa me ba ye jo. E sa e ti le ba mi so lo ti. Ko si ko te ba ba mi so ko ti ta ti se. E jo. Jo gira tu fa le iwe le. E jo. Se bo so pe to ba ti le fi oruko ba be bura. Pe o ni se un ko mo ni. Emi, emi so be. Emi, oruko baba mi bura. Olohun je mi so be. Mi o to be. Emi, nigba wo. Ah! No no. A mi o so be. E sa nu. Ni ola ajo ma dodo loye ni e ja lo lale yi e ja lo lale yi e jo e so ni ode ami o ti e gbon kan ami ase o ti e le ami O sele o Pierre ni de pas ça Pierre ni de sele o ti sele ni de sele ba ti awon iran se olorun Ọlọ́run. Ọlọ́run.
daddy. Kò yẹ kó jẹ́ àwọn bàbá wa. Má ṣe jẹ́ olùfọkànsí tó yẹ. Kó lọ́rọ̀ ṣe lè gba ọ̀tá láàyè. Kóru kan báyẹn kó ṣẹlẹ̀ sí wọn àti àwọn àti mọ́mí. Ó lágbára. Ẹ̀yin ènìyàn Ọlọ́run, Ọlọ́run kì í ṣe burúkú. Dádì, ẹ lọ́lọ́run ò kì í ṣe bí. Bẹ́ẹ̀ni. Eléyìí tó wá ṣẹlẹ̀ sáwọn evangelist tó fi tọkàntọkàn sí Ọlọ́run kọ́. Kí ni ká ti wá pè é? Kí ló dé? Ẹtì ẹ̀ ti omi iná, ẹ kókó ti omi iná. Ó dà kí ló ṣẹlẹ̀? Kí lè ń jà? Èpè ló ṣe tó bẹ́ẹ̀ yẹn. Ìwúrú sọ̀rọ̀ òdì báyìí ó máa níyọ̀ burúkú. Ẹ̀yin ọmọ yìí, ẹ má máa sọ̀rọ̀ òdì sí ayé ara yín. Ẹ wò ó, Bíbélì sọ wípé gbogbo ọ̀rọ̀ òdì tí èèyàn bá sọ ló máa jíyàn ní ọjọ́ ìdájọ́. Àti pé ṣẹ́yìn ò mọ̀ pé àwọn ẹ̀mí àìrí kọ̀ọ̀kan wà tó máa ń fi àṣẹ sí ọ̀rọ̀ òdì tíyàn bá sọ. Orúkọ Jésù òní dolórí burúkú. Ìwọ náà ní ya wèrè. Ẹ má máa ṣe bẹ́ẹ̀ mọ́, ẹ má máa jà. Ṣé ẹ ti gbọ́? Ohun tó ṣe pàtàkì jù ni pé kí ẹ má sọ̀rọ̀ òdì sí ara yín. Ọlọ́run á ràn yín lọ́wọ́. Orúkọ Jésù òní dolórí burúkú. Ó náà máa ní ya wèrè lórúkọ Jésù. Ẹ má máa jà. Ṣé ẹ rí Jésù fẹ́ ràn yín? Mo hàn pé ẹ̀ ń lọ chọ́ọ̀chì ṣá. Tẹ́ ẹ bá kí n lọ, ẹ ju ẹ máa lọ kí ẹ báyé yín fún Jésù. Á dára fún yín lórúkọ Jésù. Ṣé ẹ gbọ́? Ó yá ìwọ náà bẹ̀ẹ̀ pé kó má bẹ̀rẹ̀. Olúwa, gbọ̀kan dádì àti mọ́mí mi làá. Olúwa, evangelist sọ pé tí n bá lè gbàdúrà, a ó gbọ̀kan dádì àti mọ́mí làá. Lord, please save my daddy and mommy. Lord, let my daddy and mommy become a born again Christian. Olúwa, gbọ̀kan dádì àti mọ́mí mi làá. Olúwa, ìjọ tọ̀kan dádì àti mọ́mí ṣe àkọ́gun ìjàjà mọ́ nínú ilé. Olúwa, gbọ̀kan dádì àti mọ́mí làá. Pèmí síre. Mo ń gbàdúrà fún mi. Pé kí Ọlọ́run gbọ́kàn mi là. Mo ń gbàdúrà fún mi. Ọlọ́run, mo ti fìgbà kan dàtún bírí. Ìjì ayé ló lé mi padà sẹ́yìn. No, they slap on my face. Oh my gosh, I'm about to rap me in that one beat. Oh no, daddy Jimmy. Daddy, you should meet Jimmy. Mutiri o wa ra mi. Mutiri ra mi bi eleshe. Lásán ni Ọlọ́run dáríjì mi, dáríjì mi, dáríjì mi, Olúwa.
I'm disappointed in you. Onori, mo gbiyanju lati mo obirin yi. Sugbon ko yo ni. Eh ti pe mo ti se yesu nigba kan ri. Debi wi pe o ti fi se yesu le patapata. Shut your dirty mouth. O sise ko yori. O si claim pe o gbiyanju. Nigba to ti sise yen de level kan. To report him pada lo si odo looto yen ki lo de to gba emi e ko pada na lori tejumo lo se pa ma je mo oga ogo nbe lori re pe ko si pa ki pa kan to le pa tejumo lu o ti mu ni olorun dun de mi ri pe ko si agbara kan to le pa tejumo lu fool baga. Mo se wa mo pe o ku joso won ninu fun ise yi ni iko anini lara ni oran ni ise yi iwo iko anini lara o koja lo sinu won igbesi aye taju o ni lara lati nu eje wo inu egugun je ki on gogo to yi ka ko ma ise yi ni lara fun. Oh, God, I'm not going to be to repeat it. I'm not going to be able to do it. Allah shall be a cuckoo. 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 O sise ni to ran abi ma re ti onise mi laipe and the Lord will go with us as we continue today's activities in Jesus' name. Amen. God bless my children. Good night. Good morning, daughter. Good morning, son. So go to your duty post now and continue with your morning duties. Dayo, Diolu, please come back. Be se lo yen ni emi mo fi kokan se lokan pe emi mejeji eni lati gba we ati adura ninu nitori ofo kuku. God bless you so be. Okay, one of those breakfast. Adeolu, Adeoluwa, why are you so particular about the time we break the fast? Every time ta ba ti ma gba we nu le gba ta ma break fast en ma be. All right, anytime after 3 p.m. we shall break the fast. But mommy, do not mind about me. We shall pray and I know God will answer our prayer. Amen. God bless you, my daughter. Diolu, Adeoluwa. You need to have positive mind towards things of God. Eh? Omolomunye, and you have to be obedient to things of God. God bless you. I'm at Bawe. Olorun ade gbo ti wa. Go to your duty post. Mama bi mo ti lo, baba mi bi mo ti bo laye, je ki gbe aye mi so eso to wo. Mommy, oh, you're my best friend, you are. Oh, they call you. So long, buddy. Walking my bed. I'm not your mommy anymore.
Ṣoro fun mi lati gbagbọ wipe iyawo mi ti ba ijamba moto yen lo toyun toyun. Mo pawo mu ofo ireti mi fun omo tuntun ja sasa. Evangelist, it's okay. Mo ronu bayi. Olorun fi fun ni. O tun gba. Ibukun ni Oluwa. Ṣe ló dàbí àlá pé àwọn tó fẹ́ lọ ṣiṣẹ́ fún Olúwa lè ṣú dá lóró báyẹn? Ó burú jáì, ó burú. I don't understand, but God, we can't question you, but I can't understand why this happened. Oluwa, kí ló dé? Daddy, mommy, e ma je ka bere lowo Oluwa pe ki lo de. Isu o da wa loro. Emi ati yawo mi fura wa la dara wa loro. Daddy, mommy, gbogbo igbese ti a gbe lórí ọ̀rọ̀ transfer lọ sí Port Harcourt yẹn, irọ́ pátápátá ni, irọ́ ni. Ẹ wo èyí tí ìyàwó mi ṣe inú ẹ̀ ò ló pọ̀ jù. Nǹkan tí mo bá yín fà nínú ilé yìí, ẹ wo, ó máa ní agbára.
Fine. I think you want to suffer, Sherry. When the financial support me not for you, oh, don't mind. So, to your tent, oh, Israel. Kini you mean? In cutting mommy, I see baby, we all have battered me and family me. No, don't you think so? I see baby. I be can show what type of see me if you want to see what 15,000 every month. And you call him uncle for? Oh, my own jet and jet. Tell me if you want to see what. I want parents to make money. On peut mettre mes chroniques, hein? Moi, pour moi, j'ai mis mon fin de tuya. Et moi, ça fait une chronique qu'on peut les chercher. Je tiens un bâtiment d'aïe pour l'autre, c'est un chien là-bas. On met mon côté à coup. Yahoo, mais. Pour qui l'autre est au fin de chez bâle? Qui l'autre est au fin de chez bâle? Mon fils, ben, quand tu vois bâtiment, et maintenant, ni mon nini, hein? Hein? Mon défait, comment? Je suis à job bâle, chère, non, chère. Eh, j'ai un mot que je suis là pour qu'il ait job bâle. Eh, ma soigne, à job bâle, caca, et il est bâle. My dear, blasphemy ni yen. O so wi pe awon ti Olorun da, awon agutan ni ile Oluwa pe won wa Bible. Eh eh. E so fun mi. Se mo paro? Se mo paro? Se won wa Bible? No, just tell me. Se won wa Bible? Won wa Bible ni won le toju wa. Ninu ijo ta wa yi. Gbadura sa gbadura Olorun si ba mi soro ṣugbọn Yesu Oluwa bi won lo pe mi ti mo si je ipe re ha Oluwa oju yi ti poju ninu ise iranse Oluwa ile pepe yi ti su mi Ile pepe yi ti su mi. Mu mi kuro nu erofo. Fese mi le agbata. Sanu fun mi. Sanu fun mi. Lo mi lowo je ki ibuku re wa sori ise ti o pe mi si yi oluwa ah gbogbo okun ati agbara mi ni mo fi sise yi lo mi lowo oda yi ti poju aini yi ti poju oluwa
Please help me. Ilepepe yi ti su mi. Ilepepe yi ti su mi se. Mu mi kuro ninu erofo. Fa se mi le apata luwa. Ṣẹ́gun, èmi tọ̀ wá láti sọ fún ọ wípé mo rí ọ nínú ipò tí o wà nínú rẹ̀ yìí. N kò pè ọ fún ìyá, ṣùgbọ́n o nílò láti ní sùúrù díẹ̀ sí i. Wo àwọn irúgbìn tí o gbìn yìí. O nílò láti dúró, láti bomi rin díẹ̀ sí i, kí wọn kí o lè dàgbà, àti láti so èso tí ó dára. Ìwọ wo àkókò ọ̀dá tí o wà nínú rẹ̀ yìí. Kì í ṣe látọ̀dọ̀ èmi Olódùmarè, ṣùgbọ́n láti ọwọ́ ọ̀tẹ́ mi rẹ ni, kí o lè kúrò nínú ìdíṣẹ́ láti mo pè ọ́ sí. Wo, mo ti ṣe ọ̀nà àbáyọ ńlá fún ọ nínú ìlú yìí. O nílò láti ní sùúrù kí o sì dúró díẹ̀ sí i. Àlàáfíà ni fún ọ. Ọ̀sán lè máa jọ bí ọ̀run fún mi, ìmọ̀lẹ̀ adé, ẹlẹ́rìí èkele dìde sí mi, òtítọ́ adé. Ìmọ̀lẹ̀ adé o, mo mọ̀, ìmọ̀lẹ̀ adé, òkùnkùn yíyá lọ, mo mọ̀, ìmọ̀lẹ̀ adé. Abíọ́yìn ti gbà lórúkọ Jésù. Àmì. Ẹ pẹ̀lẹ́. Ẹ̀mí mọ́ ló ti gbọ̀kan sí mi lọ́kàn mo ní kí wọ́n discuss pẹ̀lú mi. Ẹ̀mí mọ́. Bẹ́ẹ̀ni sọ. Kí ni ẹ̀mí sọ fún? Ẹ̀mí mọ́ ní kí n sọ fún yín pé ká lọ bá Pásítọ̀ Àdìsá, ká bá wọn sọ̀rọ̀ nípa transfer wa. Àwọn olóhùn Pásítọ̀ Badmus lọ́wọ́ wọn á lè ràn wá náà lọ́wọ́. Ẹ̀mí mọ́ ló dẹ̀ sọ fún ẹ pé ká lọ bá Pásítọ̀ Àdìsá? Yes, dan. O dẹ̀ sure? Okay, for me, mo ti pinnu lọ́kàn mi pé mi ò ní fi píálì mi wọ́lẹ̀ níwájú ẹlẹ́dẹ̀. Ẹlẹ́dẹ̀? Kí ló fa ti ẹlẹ́dẹ̀? Kò yé mi, ẹlẹ́dẹ̀ bí ti bá wọ̀. Yes, mo lọ rí Pásítọ̀ Àdìsá. Nígbà tí ẹ̀mí Ọlọ́run fi àwọn nǹkan kan hàn mi, mo dẹ̀ sọ fún ẹ wo, ẹ kúrò nínú ẹ̀ṣẹ̀, ẹ fàyè yín fún Jésù. And gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe tẹ́ fẹ́ máa da ìjọrú, stop it. Àtọjọ́ yẹn ló ti stop tí ò support wa pẹ̀lú owó tó máa fi support wa mọ́. Ẹgbẹ́ ẹ̀yin sọ́jọ́ ẹgbẹ́ ẹ̀yin sọ́jọ́ kí lẹ̀ ń sọ́ dẹ̀dù lẹ́nu yín. Ẹ̀yin sọ fún Pásítọ̀ Àdìsá pé kò fa yín wọn fún Jésù. Ee Jesus, ẹ̀yin ẹ sọ fún mi ṣé kò ní Jésù ló di pásítọ̀? Bí yóò fi Jésù ti mọ̀ lọ́wọ́, ẹ̀yin wá sọ fún mi kán fi yín wọn fún Jésù. Ṣé ẹ gbọ́ wo ni pé ìwẹ̀ nù yín? Nípasẹ̀ pé Jésù ràn lọ́wọ́ tó lówó dáadáa tó lè fine àwa ní inú ìṣẹ́ làwà. Èèyàn tó náà tí Jésù ti mọ̀ lọ́wọ́ lẹ́ni kò fọyẹ́ fún Jésù. Mo ti máa sọ fún yín sẹ́yìn lẹ́yìn pé ṣé ìmọ̀ṣẹ́ yín ó ti le jù? Ṣé ẹ̀yin nìkan ni? Kí ló ń ṣe yín? Ẹ̀yin nìkan ni? My dear, what? Yeah, but tell me, no, in what? What's in me lockdown? Already, secretary in headquarters. We are king Barcelona. Go back to Latoke. They come to our own. We are come to our own. Maybe for our court, be any better place. Mobile with Satani. Mobile with Satani. Someone is Satani. Someone is Satani. A mini Satani. I bet you're going to get for you for just so you don't want to be Satani. Pásítọ̀ Àdìsá kò bọ́ ní igi ẹjọ́ kò síbẹ̀ kẹtẹ̀bà síbẹ̀ sátánì kọ èṣù ni nígbà tí màbá yín fà ẹ mọ̀. But kí ló le tó bá yẹn nínú iṣẹ́ olúwa? In fact, this is terrible. Ah.
please excuse me. Hello? Hello? Jesus. Iru alaye wo ni ki wa se se eleyi bayi? Mo fi oruko re le ofa jade lara omo kan. Ofa jade lara omo yen. O wole sara omo temi. Jesus. Ninu ipe asi ise ise to pe mi si ni mo si wa o. Oluwa. Ebo ni mo ti se. Nibori mo ti se lodi. Oro re so pe lai si ese ti ya ko si Jesu. Ibo ni mo ti se o ti o to. Ti mo ti ti ese. Jesu. Ti mo ba mo ti mo ti se. Ma bebe fun ami. Abi. Iru ogun wo le ni ise ranse. Boya ka de tu pe pastor tabi ka gbe egbon mi lo hospital. No. No way. Spiritual attack lele. Ko se ko lati gba fun satani. Ogun esu o ni bori mi. No. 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 O mani se mo gbagbo. Ofa nibi to ti wa. O ya jade loruko Jesu. Mo ko lati gba oti satani nso. Mo ko lati teri pa fun okukun lori oro yi. Oluwa ja iti omo ye ni oruko Jesu Kristo. Oro oro re o si mu won lara da. O si gba won kuro ninu ise awon gbogbo. Oluwa gba di olu loruko Jesu. O nko to le fa o fa si dagara wa ye. Oluwa ja dano. Ajosepo re pelu okukun. O ya ko ba ja loruko Jesu. Ko ba ja lo. Yes, mo n gbo yin. Ki wa lo sele leyin igba yin. O gbe igbise to lewu. O wa su mi patapata bayi.